gba yen wa je arira wa loni lojo ti gbegede o gbina ma joriwo buru lojo na gba wa lagbatan ni oruko Jesu oluwa wa eyin omo olorun e ki haleluya eyin omo olorun nikan mo ni ke ki haleluya eyin Jesu logo fi ara re bale dada ma pariwo kolon ko ran lowo lati gboro ilagbo ye ati lagbo ye mo nso lori idajo ite funfun lana the great white throne judgment ifihan ori ogun mo ka lati ese kokanla si ese ke dogun mo si ri ite funfun lakan ati eni ti o joko lori re ne waju eni ti aye ati orun fo lo a ko si ri aye fun won mo mo si ri awon oku ati ewe ati agba won duro ne waju ite a si si awon iwe sile a si si awon iwe miran kan sile ti se iwe iye a si se idajo fun awon oku latinu ti a ti ko sinu awon iwe na gege bi ise won okun si jo awon oku ti nbe ninu re lowo ati iku ati ipo oku si jo oku ti o wa ninu won lowo a si se idajo won olukuluku gege bi ise won ati iku ati ipo oku le a si so sinu adagun ina eyi ni iku keji bi a ba si ri enikeni ti a ko ko oruko re sinu iwe iye aso sinu adagun ina joko dada la oju e ko de laiti e ma wa so yi bi eni pe mi o ni wa mi mo mo fe ko gbo oro bi eni pe o ni gbo mi mo onje kan le yan je ti je mi ti fi lo ku laye ode kan le yan ma lo ti ki lo so miran ti fi lo ku laye orun kan le yan sun ti ki ji be ni oro kan la gbo kan yin je ka jo wo bi eni pe oro ta o gbo kan niyan so mo pa ya wa ni aye loni awa bi aye wo ni ati idele eto je iruju ninu oro aye ni pe a o mo gba ta ku oni be o dun mi aye late bati ati gbagbe oran loni won bo so lori idajo ite funfun lana oro toni ki se oro awada tabi oro ti a le fi ma sere ki se oro didun didun ta ba le oloyin o tabi eyi to mu ori eni ya gaga it's not a motivational speech ki se iwasu ti a le gbo ka ma patewo fo ni wasu tabi to ma fo soke laarin ijo to ma pariwo raidon pastor oro idajo ni o ti eni kan ni ko mo ojo ti o waye tabi eni ti yo kan orisirisi idajo lo wa nu we mimo sugbon idajo ite funfun laye ni idajo awon idajo o ni idajo to gbeyin gbogbo idajo nibi ti olodumare yo ti fi ara re han pẹ̀lú ìbínú sí gbogbo àwọn tó kọ ìlànà rẹ̀ sílẹ̀ láyé
doni oloni la mo olorun gege bi onisuru ojo ti onisuru ba binu agbare ni keni oka olorun tin pa ibinu re mo lati odun di odun from century to century God has been keeping his anger wo ba ye se da won ti aswaye da olorun ko ku oni bi to wa o adake dajo idajo to ye ko se faye o ye ka ye o ti pare lai mo ye gba sugba yi o pare o fi binu re pamo di ojo yi ojo ti olodumare o joko lori ite ti o je wu en to je fun aye idajo ite funfun la na mo fe gbo niyanju ohun kon to ba gba ni ko fun dabo mo bi o oba mo lo sosi oba mo lo eni ori o bi o ohun to wu ko le ni laye iru eni keni to le je iwe kiwe to le ka ipo kipo to le wa jo o mo bi o ni o uri daju pe o farahan ni waju ite idajo yi gbara re ne lowo idajo ti mo fe soro le lori loni so ma die ko si en to wa si iwaju te idajo e to ma ye ko si eni keni ta o dalare to ba ti farahan ni waju idajo e te funfun lai ma bo se ye ma bo se la ma bo se ya o gbo sori ti ayi e ba da ta yi e da ta ye re dun ton kon ba mo farahan ni waju ite idajo yi o ka ba mo po waye ko so kon to le je laye to ba je pe nigbeyin o ba ra re ni waju ite idajo yi ojo ayi e ojo ebi e o ma fi sepe o sepe le baba ati ya to bi e wo gba o mo tun bi o ebe ni o ebe ni mi ma nkan ti mo le se to ba mo bo se wa ninu mi mi ma ti mo tun le se mo bi o ni mo fi olorun bi o mo fi gbogbo nto ba gbagbo bi o mo wo to ba je pe ori iya re na ba fori iya re bi amo omo gbo mo fori iya re bi o papa mo fi bibeli oro olorun bi o mo fe mi mimo bi o mo fo gbogbo to da laye mo fi bi o mo farahan waju te idajo yi o to ba farahan we nibe o sono lai ati lai lai ojo to olorun oni sanu olorun alaanu ti o gbagbi anu ti o gbe ewu idajo wo ni rabaji gan ojo ti olorun o daju gbogbo eniyan ojo teni keni oni jo loju ojo ti oni gbadua ojo nla ojo ibinu teni keni oni le woju e titi do ni olorun ko sentori olorun ri jesu nikan lo ti ri olorun wa gba o ojo en olorun faran gbogbo eniyan yo wa joko lori ite yi gbogbo aye wa to ni waju e en ba wa nbe lojo yen eni keni no yin to ba ifara o oran ti o pe mo so fun o mo pin oro mi si ona meta akoko idajo na ti akoko wo igbawo ni o sele mo gbagbe o idajo ite funfun nla na igbawo gan ni o sele ese 11 mo si ri ite funfun nla kan ati eni ti o joko lori re ni waju eni ti aye ati orun fo lo a ko si ri aye fun won mo akoko ni o sele akoko ti aye ati orun ti o ti fo lo ni akoko ti idajo yo waye ko ni si aye mo ko ni si orun lakoko yen o wa mo wo pe akoko wo ni oje nigba ti aye o ni si mo torun na o ni si mo aye sese yi olorun ti pare orun sese gan olorun ti pare je ko yi o ni ati bere wi pe aye sese yi o ni wa lai lai ko da orun ti awon eyan lo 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 wa ti nje paradise ki se be ni final destination gbogbo eniyan mi mo won lo si paradise te ba ti nku sugbon ilekun joba orun gan ati isi fun eni keni ekan na gbogbo a ma wo joba orun ekan soso gbogbo a ma wo be ibi ti jesu lo lo pese aisile fun yen ha ko senti de be mo lo pese aisile fun yin ti n ba lo ma pada wa ko ipada de ati isilekun joba orun fun eni keni disin ilekun paradise lansi paradise yen dabi waiting room
e ma duro de mi bi titi a fi pari ile yin e si ma gbadun emi yin bina be na ni orun apadi na dabi detention ati se daju awon eyan to wa nbe o eyin na e ma gba fere bina e ma jiya introduction to eternal suffering introduction n lorun apadi igba wo ni o sele ya fi gani kan ha bibe ni pe so pe leyin iku idajo ni o tele eberu ri 9 kole ese 27 ati fi lele fun gbogbo eniyan lati ku le kan soso leyin eyi idajo so wa ni leyin eyi idajo yen ki se idajo oro kan idajo mo tele ra won ni si sen tele ni gbogbo n to ba je aye lo ti je on ko n to da aye lo ti da gbogbo n ko n to ri omo le aye nikan ni to ba ti ku o laye to lo lowo ofo to lo nho bo se wa to mu nkan kan ku o laye gbara to ba ti ku bayi idajo bere ni si sentele idajo akoko o ni idajo enu bode idajo enu bode orun oni yo pile awon idajo yoku idajo enubodi orun oni o si pinu awon idajo yoku oni o pile ni o de pinu bi idajo yoku o se ri Jobori 19 moka ese 29 ki eyin ki o beru ida nitori pe ibinu ni mu ijiya ida wa ki eyin ki o le mo pe idajo kan be eberu o gbogbo ntan so yi wo ojo nbo ti aso tele o pada wa ditan bi mo se nso re je keru ba e o idajo kan be o to ba ti ku wa iku o si dajo arun odosu o mo gba to ku oni mo ma tenu moro kan pe iku o lo le iwe ko mo siro comme yato laarin baba 70 atomo re 40 o le yado omo ko momo lo ko fi baba le ewo la ogbori kini o sele re laye pe enikan o to lati ku en ti o to ti ku ko se ni keni ti o le ku nigba ku gba ori o fi olodun lo gbe waro en tolohun oba pa nikan ni o le ku en tolohun oba yonda fun ku ni o ni ku bi oba ma ku to lo ba yonda pe ko ku to ba fase si pe ko ku ko si dokita aye to le gba o ko sogun to na wa gbo o to ba ti ku pe oluwa so fun mi lojo kan oni ma wi fun gbogbo aye pe ohun isanu oku o olorun ni kin wi fun o pe ohun isanu oku alaaye lo ma sanu tori na to ba nfi anu ni gbo wa laaye ni o bebe fun ko si ri gba ko to ku laaye iri ati anu yo ma tele mi leyin lojo aye mi gbogbo en ti ri atanu oba tele lataye de waju olohun o si aye wa olohun sa nu oku o gbara to ba ti ku you on your own ati pa wi ede ati fi edidi di aye e lo ba tan ko si adura to le gba leyin ku tonran o won ni gbo gbogbo ti an si wi na taye nso nipa re olohun o ni gbo aye o gbadu aye o mo nkan kan won gbadu afoku wa ni ko lohun mi pe buruku oloju e oju ta ni ko wa re mo olohun o ni gbo ko lohun o fi alujan na ta baba lore olohun o ni gbo ki olohun ko te iya si afefe rere aye lo ngbadu ayen orun ogbo won amo tu mo nte nso gbara to ba ti ku o laye ati fi edidi di kadara aye raye re o ti tan ni e adura ran o bo ba de si aye to ku o laye tan tan kan gbe o se pe ko ran o won ba so pe aku to ku e kokan o ba sadura fun o koran bi se pe fun o koran iwo ti lonti eniyan idaju enu bode ni o pinu idajo yoku to ton gba o to ba ti ku pere bayi
ba se ma lo loju ona titi ta ma kan orisirisi olopa be na ni ori mbodi orun ko yi o eni keni to ba ti gbe moto lati orilede fe wo orilede mi ri enti mo so yi yin pe security upon security lo mo kan fio regular police mobile police custom awon ro safety ati orisirisi atan to wo so atan ti owo so oto oto ni tun si mo beere lowo e ibi oba de ti an ba beere nkan kan tabi an ba ye eru ewo ni an ba ni osibutu ni an ba ban ti npe ni contraband eru ofin tabi nkan ti ofin ofaye gba o lati gbe ni an ba mu o ode bi o ma gbe nu gbọn mi ko yi o security aye tight ta ba fe ti orilede kan wo ibo miran republic of benin nile nbe yen ojo ti mo kokon ma wo be atigba ti pastor mi to wa nibe so kale nu mo to nlo wa mi wole tori pe won mo ni o influence eni mo fi wole o won da mi duro si enu bodi won eyin ara e ma lero pe gbe fe lorun rere o ko to wo be won do do lenu bodi a o ye sere wo a o ye sere wo ko to wole ogo a o ye sere wo a o be sere wo a o be sere wo ko to wole ogo a o be sere wo ti awon security aye ba wa careful lati ri pe en toto lo wole si orilede won melo belo ni security orun ton gbodo se mistake a to ti wa nbe lati aye baye to je pe awon ti olorun oba faaye gba ti we mimo oba faaye gba won ni je ko wole wa gbo o to ba iyege ni enu bodi ti an ba sile kon fun e to ba wole ti an pale kun de leyin e gbam to ba ipade Jesu olugbala to gbe omara ti an fi ade di olori ti an fi bata wo lese ti an fi ewo go wo e ti an mu olo sile ibi to mo gbe titi lai ti e da wo ayo je ti e o sonu mo niyan ba gbe o ayo ti to yo to ba ti wole ogo iwon ba layo aye o ka yo ori omo dibanu je lorun mo se nsoro yi o sugbon awon so pe nitori onkon na ba do duro ni ba ri nkan kan tin tin bayi aba won kekere kan bayi lara aso ala re ni ba ri po ta nkan kan meti aso ti oyo ta meti aso ni ba ri pe asiri kan wa ti pastor ri omo ase nkan kan wa to ngbe sa foko re ase ibi kan wa to mo lo ti yawo ori omo po mo lo ase oni abi ode obi mo ta tenikeni omo ase o se oyun kan nigba kan bayi tenikeni omo ti an ro pe aisan lasan nlo si o iba ni gbogbo aye pe mo gbo o ase kan nu awon omo to obi foko re ase kan nu won iso omo oko ma le ni obirin ko obirin je ka bimo tojo ni ase obirin ko obirin ki bimo ki ja bimo tojo ni ase awon eyan omo asire wo de mo pe okan nu awon omo yi so mo oko re aso gbese le nkan kan to ni nkan omo pe wo lo gbese le aso je nikan ni yato osa to se ko to ku olaye ase to kan wa ti se ti e to gba to fa gbaragba to fa gidigba odenu bodi asiri batu asiri tu ase wo lo sokun fa bi yawo se koko e sile eniyan odema ase nikan wa ti wo ri ojo re ase nikan wa to n baja to ti pinu laye pe fly fabada oni ki mani oni dodo re mani alaguda oje labe ge si si owo n kaluku lo nje ase nikan wa to n fa pa janu le lori ase nikan wa tinu re ma bi o ase nikan wa te ejo se laja to fi ku o laye aso ji nkan kan ti wo de mo to de da pada aso ri nkan kan n gba kan
to de da pada to je ka yi omo po ri kini ko gbe faye pe da ko ri kini edi ki se temi o oni kan da ti se pe epe aye le mo mu o epe orun a mu e o gba mi ko yi odada o ase nkan kan wa mo ja gbo ninu eru e ga ba do duro na ba mo jade fun e pe se ba mo olon lo pe ra re ewo ni ro suna wa de nu gba e kristiane ki lo de mbo la gidi ti wa won wa ri pe nkan kan wa laye e ti o ni ji odorun won wo latoke de le bayi won miri fun tangele ba ti miri fun lenu bode ti e ti ta won ti ma ti wo latoke de le ti an miri ti an so pe sorry ti an sorry ko bayi ogun o ti dale wo gan o ti mo pe ko so na mi o ni do pada saye inu na loku to lo wa gbo o awon to ba yege lenu bode an lo bo lowo odaju ese Johan ori karun ese 24 awon yen ti re iku koja bo si iye idajo to ku fun won oni idajo ose to ba ti yege ni o sugbon to ba yege to ba iku na lenu bode kini idajo ose ti won so oni pe to ba ti le dorun bayi idajo to ku fun won na ni idajo ose to se foluwa bo se gbere ise re otan sugbon to ba ti kuna lenu bode wo bi ba to ba ikuna lenu bode ogba bo eni keni no yin to ba kuna lenu bode o tero inu na so se lo nlo o oni david ori na ese 17 ori awon eniyan buburu la o da si orun apadi asawo ma oni ta ni afoju bi ko se iranse mi aso wa ni egbe ogbo ni awo ode mo ati e mo pe ojoye megan o to joye nsosi aso wa ni egbe aje ode wa nu afadu ajagun awo ode mo Deuteronomy ori 29 se 29 oni oyin kokoko ti oluwa ni en ta ba fi han ni ti wa tolorun oba fi ohan on wa ni asiri na ni awo ode mo pe bo se ri ni yen sugbon gbo o gbogbo asiri ni ohan ta ba de bode awo omo pe wa atoko re jo nfa suru tu ngbe ba de nu sosi lese nu mo ran bi eni pe ko si nkan kan ede yanra yin lodi nu le awo omo pe le yin otoro a mo pe ni soro laarin ara yin enu bode la siri otitu to ba ikuna lenu bode ori eniyan bu la o da sorun apadi ati gbogbo orilede to gba bi olohun wa gbo o eni to ba wa lorun apadi to ba iwo orun apadi gbara bayi o wa nbe titi Jesu o fi de ti o faran lawo somo ibe lo wa leyin igba ti Jesu ba faran lawo somo fun igba soke tan o tun wa nbe yen akoko ti Jesus ba fara lawo somo fun igba soke yen oni ajinde akoko ko le ba ye o dada Thessalonica kini fokan si mi ma fokan ba mi lo mo ni to ba wo orun apadi olohun ni je o ka wa so pe o wa lo sorun apadi tori aye ka nkan si to ba e lo sorun apadi tori po ja fara ma oro ara e o wa lorun apadi titi Jesus olugbala yo fi farahan lati wa ko awon ayanfe Thessalonica kini ori 4 ni ese 16 nitori oluwa ti kara re yo so kale lati orun wa ti ohun ti ariwo pelu ohun olori awon angeli ati pelu ipe olorun awon oku ninu kristi ni yo se ko jinde iye ni ajinde akoko ajinde kini ajinde meji lo wa o gbara ti Jesu ba yo lawo osomo gbogbo awon oku ninu kristi ni o jinde ajinde akoko niyan ka so pe o ba ti sun tabo ba ti ku saaju akoko yen ti Jesu ba yo lawo osomo iwo lo ye kokoko jinde to ba ti jinde lakoko yen o nireti mo a je pe yen confirm fun gbogbo aye pe orun afade lo sugbon awon to ba wa ni paradisi won pada wa jinde ni ajinde ikini
lẹyin re gbogbo an to ba wa laaye tan wa nu kristi a pa won larada odoke awon oku yoku oni jinde mo ti o fi di egberun odun lẹyin re awon oku yoku oku elesi o wa lorun apade titi di igba ti jesu o pari ijoba egberun odun lori ile aye ko le ba yo ifihan ori ogun yen moka ese 5 and 6 awon oku iyoku ko wa laaye mo titi egberun odun na yo fi pe eyi ile ajinde ikini olubukun ati mimo ni eni ti o ni ipa ninu ajinde ikini na lori awon wonyi iku ekeji ko ni agbara sugbon won o je alufo olorun ati ti kristi won o su ma joba pelu re ni egberun odun leyin joba egberun odun la jinde keji o wa sele gbogbo elese to ti wa lorun apade ni o wa ajinde ni ajinde elekeji leyin ajinde elekeji yi o ni idajo yo to wa waye gbogbo awon eyan mi mo ati pari nto je mo ti won o wa ku awon elese nikan daniel ori keji la ese keji ko le o so ni pa ajinde meji pin awon ko ajinde si ajinde ayo ajinde ye awon ko ajinde si ajinde dajo ajinde egan aini pekun akoko ti o waye o ti yin bayi wipe lẹyin egberun odun ti jesu ba joba lori ile aye o ni idajo yo wa tele apa keji awon ti o du oniwaju te idajo na awon wo ni o wa nbe ifi ori ogun ese 12 mo si ri awon oku ati ewe ati agba won duro ni waju ite toba tun wo ese 13 okun si ju awon oku ti nbe ninu re lowo ati iku ati ipoku si jo oku ti o wa ninu won lowo eri ko won tenuma oku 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 awon ti o do ni waju ite idajo yi awon wo ni awon oku ni o ta loku isiki ale ori 18 e je awo en ti bibeli pe ni oku awon omo olodun ti won ba kuro laye ai pe won loku ai si so pe won ku ani won son awon eleyi o sun o awon ku ni o iyato wa laarin en to ku aten to sun en to sun ni reti en to ku o ni reti o zikia lori 18 wo ese 32 nitori pe emi ko ni inu didun si iku eni ti o ku farabalẹ mi mo boyo gbori ti enikan o ku ladugbo kan ti awon eyan wa wa so pe e wa je a lo ki won ni oke odo ni bi ti o ku ti ku won ni oku kan ku loke odo se gbori ti e ti gbori ti awon yorubo so pe oku kan ku ani oku kan ku fun awon oku ni o wa ku oku to ku e gbo o emi ko ni nudun si ku eni ti o ti ku o to ku ni oluwa olorun wi nitori na e yi ara yin pada ki e si ye ko ku yin o ma ba adoku tanyanya ko le ba ye dada Timothy kini ori karun tele mi kalo opolopo oku lo wa laye ti rin kiri o Timothy kini ori karun wo wese kefa sugbon eni ti o ba fi ara re fun aye jije o ku nigba ti o wa laye to ba fi ara re fun aye jije oni jo ola ariya ora aye tolohun ka gbegele le riroko ore gbe gbogbo weekend yo isunle party sha
ka to gbogbo ara lato kedele ka da bi ere ka wo so ka so bi aso esu ka ma fo lati bi kan de bi kan fo mokunrin kiri fo mobirin kiri eni to ba fi ara re fun aye jije guda sa tiri tiri sa gbogbo gba oti sa siga igbo hotel lati bi kan de bi kan eni keni to ba fi ara re fun aye jije oku nigba to wa laye ora jesus belomi ba de sauce lojo sunday orun ni omo so e beere bi olo o se pati moju ni ati gbo pe won lo sauce lo je ko wa sauce te ba ke se ri pe awon sauce kan wa nise won o se program lojo saturday mo ojo thursday atojo friday won se program taye ka yo le ba ma wa fun yin lati wa sauce lojo sunday ati mo pe to ba bo saturday eni wa sauce lojo sunday eni keni to fi ara re fun aye jije oku nigba to wa lai awon oku won yi ti an ku sinu ese awon ni odo ni waju ite idajo eniyan mi mo kankan oni farahan ni bi ite idajo ilai lai to ba da tun bi gbagbe e idajo iri okoja to ba di eda titun koni ti keji ori kanu ese 17 nitori na bi eni keni ba wa ninu kristi o di eda titun ohun atijo ti koja lo ohun gbogbo ti dotun awon eda tuntun oni farahan ni waju ite idajo yi omo olorun kankan oni farahan ni waju ite idajo yi gba o ko si christian kan to fi kristi se ipile aye e ti o farahan ni waju ite idajo yi awon wo ni o wa do ni waju ite idajo na won pin si egbe meta to ba ti wa nu egbe kan nu won wo your doom is sealed ati fi edididi parun e lai lai egbe meta ni o ni odo waju ite idajo yi one awon elese ti won ko bikita nipa igbala okan won ti won fi ku to ba si aje ku odo ni waju te idajo yi egbe mere lo wa ti ku fi pa o odo ni waju ite idajo yi o wa nu egbe ogbo ni to fi ku odo ni waju te idajo yi gbomo gbomo ni o to fi ku o le ni o to fi ku odo ni waju ite idajo yi asewo ni o to fi ku odo ni waju ite idajo yi doko doko ni o to fi ku odo ni waju ite idajo yi ko rogba dasi rara o gbogbo elese ti won obikita nipa igba lokan won awasu fun o wasu fun o wasu fun o se lo ngbeju gbere bi aja to jale odo ni waju ite idajo yi se lo nfan ri fanran bi magaji awuje odo ni waju ite idajo yi wo ika abama enikan jekuna oran ti gbogbo akoko to fi sofo gbogbo akoko to ye ko fi ri gba lata fi wa si rere fun o to gba o de ni opportunity to po o de gba oran ti gbogbo soji to lo to je pe adua oluwa gbomo bo leyin lo ba lo gbogbo soji to lo to je pe gbogbo adua oluwa promote mi oluwa sondo lola da dollar si lapo lolo gba o gba adua agbala mo oran ti gbogbo akoko to fi sofo pata pata yawo elomi omo lo so si oko ni lo oko elomi omo lo so si yawo ni lo awon obi elomi omo lo so si omo ni lo oran ti gbogbo akoko to bi sofo gbogbo elese ti obikina nipa igba lokan won ti on fi ku gbogbo won pata ni o ma do ni waju te idajo yi e ja wu die ninu won the tarodomi ori 18 je ka wo ese 10 to 12 Deuteronomy 18 ese 10 to 12 ki a ma se ri ninu yin enikan ti mu omo re okunrin tabi omo re obinrin la inaja tabi ti nfu afose gbogbo woli alafose ni o ma duro si waju ite idajo yi te ba dodo woli mi e to ma bere pe se le woli ni mo de abili awo nigba te ba ri awon nkan ti to strange e duro na igba o
ise woli lo wa ko sise woli o egbo mi o to ba lo sodo woli kan to ni ko pada wa njo karun ko wa gba se ki se woli olorun o ise ki se lo fe se fun o to ba dodo ran si olorun kan to kokko beere owo tabe re nkan kan lowo e ko to gbadura fun o ki se to olorun olorun ko olorun se ebi lo ran ni se o gbogbo woli alafo se gbogbo woli ologun gbogbo an to ma wo ma gbagbo gbogbo pata ni ma duro ni waju ite idajo yi awon mi o ti fi nkan banu ko to lori pepe nta ba fo bo lo gbogbo nta ba fo gba lo gba bi oru ni se kunu agbe ti ba so loni eyin iya mi o ka ro oro mo won ti fi nkan banu won ma fo kewu lori pepe ta lo le yi ase won pada ta lo je gbe na wudu ekun eyin ara o ni te eyan gbe mi en ton ti gbe nkan mi eh to ba ba du won pade won omo omo po omo ti an ti koja adua eh omo ojo kan lo lo sodo woli lojo kan ma gbo o adupe an woli rere wa o an woli olon wa won po ni o to ba ni woli o si mo boya ta gbo leyin lo ti ku sugbon awon woli eke ti wa po ju ti awon woli olon lo a pari isin lo mo ojo ni daddy mo ni soro oni o soro kilo ni oni eh e ba gbadura se je ka joko ki so fun yin oni oni di joko ma so bayi na lo ba de so ngba ti omo ojo soro tan an soro lo ni rin lo ni o laarin source ni a ba de data para ti woli oda oni se ti jesus ona ti jesus ni a lo ni abi ona ti wa ti wa eh wo eh omo ojo ni a n to ba ti da na ni oni wo ti jesus yen ma pe je a lo ti wa ti wa bo se ya bara ni yen seyin ikule source lo ba sile kankan nigba ti o mu omo ijo wo be ase ile awo wa legbe church eyin ara bi an se ri ade aye nu ti an so mo le lo si kikan nu ade aye mo le lo si fa lorun tu pu woli si de je re ko enu pelu asu adua lorun ni seju omo ijo kawo mo ri ngba je pe n lo n fe so fun problem eyin ara opolopo ti o ti ko sowo patapata lori oro yi mo gbadua fun o iwo ti mo na iye o ti mo otito loruko Jesu Kristi ti Nazareti oni ra lako ba loju ona yin eyin ara oni tabi alakiyesi igba tabi ase faya tabi aje tabi atuju tabi aba iwin gbimo tabi oso tabi abokulo yado me to di akoko gbogbo enikan to ma nse seyi o do mi loni ibi abagbagbo de o ti e wa ye mi mo e wo bi ti e bagbagbo de e wo bi ti e bagbagbo de o ni gbagbo ko ti e wa fe ye yan ma se bi omo olon la pe yin tin bo lo se n fe yin eyin rin woli awo logan joro babalawo wa n bere pe awo ni abogbere ologbere yen ni ko fe yin rin wole ewo ni ewo ni agabagebe ba ti se la wi enikan yin an elodi ba ju abebe si oke ni gbagba ibi pelebe na ni o fi lele ta ba josaka ka josaka bi aba josoku ajosoku ewo ni osaka soko so se jene gbo mu tanu mu nto ba se ni ko mu mama saba tenu mo pe ede larubawa ti an fi gbe agabagebe jade won pe ni munafikum munafiku yen ni yoruba yalo ti an pe ni manafiki ka roju eni apolohun o sire ka peyin datan ka ma se pe ewo lewo oko ri bi ile ile ri bi oko se bibi kan na la fowo mo eyan olon da bi eni esu na mura bi eyan olon nbo la fe ya si bayi ijo lo confuse aye eje ka ye omo bi ton ya si mo won ri gbagbo lara wa elomi asiri re ti tu ko lenu oro mo ni waju aye odowo yin o egbi akoko ni egbi awon elese ti o bikita nipa igbalokan won ti won fi ku ti won fi ku ewo la haleluya n so si e pari pambo miran awa asu wasu wasu eti fe di sibe sibe o ya si en to wu o lo mu ninu oro en to wu o lo mu lo o ya si jesu obikita nipa igbala amo ewo
to ba jade si igboro nigba ti ise ba lo no church o ro pe ko sen to lo church laarin ilu ni ilu atun ku ke to ba de church na to kun ke bi koko bi owo bi kuku bi agbarin koko ose pa ipa o si orobo ose nkan mi akora wa jo buaso adori ko bi kan na olorun so mi lojo kan oni omo mu ni sa oni nje omo ojo ti inu mi ma nbaje ju mo ni mi omo se po olorun inu yin ma baje oni inu ma baje o olojo sunday ni mo ni kilode oni tori pe be eyan se po to source o nsese ma wa awon to nkiri ni laarin won eyan ara elese ti obikita nipa igba lokan won to ba dele olokan ile galatia ori karun ese 19 to 21 ta fi ma wa su felomi iwo ton wa su felomi ro de wa su fun ra e se bi jo ni an ko si jo galatia ni an ko gbogbo ti an ko nipa ise ara nu jo ninu owe galatia yen lo wa nu jo galatia gbogbo e lo wa nu jo galatia pata koniti kini ori kefa ese 9 to 10 egbe akoko niyan egbe keji ti odo ni waji te idajo yen oni egbe awon elesin ti won ko jesu le lona san tabi lona ero awon wo lo ko jesu le elesin ti an ko jesu le lona san to ba lo wasu fe lomi bayi to ba ti e ti da ko jesu to ba o wa soro olohun won je ko joko to ba idaru ko jesu pere bayi won didi niyan won fe gbo mo won fe gbo mo awon to ko jesu le lona san niyan e le soro jesu waju won won ani duro gbo won korira jesu awon de jesu nipa won pe won korira mi lai nidi ojo kan mo joko bo bere si study igbesi aye jesu pe jesu yi kilo fi si aye gan ta ye fi korira to bayi en to je ki bo to ki gbogbo won gbarukuti ko temo olomo pa ko gba yawo ni yawo ko se nkan kan to lode se ni keni ko se to gbegbe aye to gbe ko se to gberu e laye kilo ade to je kun ni gbogbo aye wa ko ira te so dota o ma se o egbi awon elesin ti won ko jesu le lona san won di omo pe awon ese ti jesu olon la won sin awon ogba jesu nta won e nba sin lon ti ogba jesu inu na ni oba re ki so lon ti bibeli ni sin o je ko yi o olon to fa aye gba iyawo to je yokan lo ki so lon bibeli o Olorun to ba ni ohun oni omo nton ki si Olorun bibeli o Olorun yen to yato si Olorun ti bibeli o ye ko yi o iwa lai mo kan to ni kankan na ni se kan na ni ba se nsin lo yato ma tan re o gba Jesu to ba pe o ba gba Jesu ni oye ba ti yo pe se kankan na awon to ko Jesu le lona san ni awon kan wa ko Jesu le lona ero awon lo ko Jesu le lona ero awon tin lo sosi e kuku lo sosi to ari sosi olara yin ari lara yin e ma baba wa tin be lore ma kan sosi e soda ko sori ari jesu ninu yin e gbo gbogbo ojo sunday olugba alagbo mi gbo mi gbo mi mo wa sodo re gba mi nibi agbele bu base konjo kejojo kejo nanu adura oluwa dari ese waje wa o toro dari ni ese lojo sunday o pada nu ese lojo monday o sin olon lojo simi ngba todoju aje o pada sodu esu awon ti awon elese to ko jesu le lona ero aye oro pe ti jesu ni o orun mo pe ise tawon awon to ko jesu le lona ero bere lo wa ara re lati je o tin lo source njo wo lo faye fun jesu njo wo lo da tun bi o ya mi lenu loni o ma njo mi loju pe awon onigbagbo lo ba igbagbo je ko to di pe mi gba jesu awon na ma ro onigbagbo se bi loni ni to ade source o ri sokoto ni di awon obirin source laye ati jo obirin wo sokoto ma asewu ni ma wo sokoto awon asewo ti a ma wo sokoto ngba na ti awon esi ugba na ma lo ma wasu fun tekun awon ni wa di yawo pastor loni awon ni the prophetess loni oko wo sokoto iyawo wo sokoto an wa lori pepe awon ta ma wasu fun tekun loni ati gba ponu source ojo kan oluwa ba mi soro kan oni se mo pe laye atijo awon pidan won ma wa loja
mo wa ka kiri igboro ta mi o pe le an lo to ma pe dan o ni ja mo ri won igboro mo mo ni mi ori won igboro mo o ni n bo lorun pin wa mo ni mi mo bi an wa o ni won o tan gbo ni an wa nbe o ni se pin an ma da sele o ni an ti wo source lo ni source lo ku ti an ti n perform by in to fe sele si simoni oso ni e to lorun won o gba iba ti ba source je lati bere eyin ara awon elesin to ko jesu le lona ero ka fi owo otun gbe bibeli ka wo fi owo osi mu nkan mi alagba oni fun pa alagba oni lagba diakoni to ti di dragoni ma pastor lowo bishop alagbere woli alawo ati bebe lo awon eyan wonyi ni awon eles toko jesu le lona ero won ka bibeli bibeli oka won won lo source of farahan laye won boya baye se re titu ori won titu ori won ese 15 and 16 on gbogbo ni o mo fun awon eni ti o mo sugbon fun awon ti a study elegbin ati alaigbagbo ko si ohun ti o mo sugbon ati inu ati eri okan won ni a study egbin won jewo pe won mo olorun sugbon nipa ise won nse won je eni rira ati alaigboran ati ni ti ise rere gbogbo alainilari eni rira alaigboran ni ti ise rere gbogbo alainilari awon elesin re o won ko jesu le lona ero wan lo source lo to sugbon ko sapere olon laye won wo on ti bele so nipa won nu timothy keji ori iketa to ba wo ese 1 to 7 sugbe yin ni ko oko mo pe ni ikeyin ojo igba ewo yode nitori awon eni yo je olufe ti ara won gbogbo ti an da kon bi won se nu aye ni an wa source ni an wa olufe ti ara won olufi owo afanu agberaga asoro buburu asa igboran si obi alai lope alai mo alai nefe alai le darijini abanije alai le kura won ni janu ororo elomi le le yawo e jade sibe sibe yo to wa je nje aloluwa lale ororo ororo alai nefe ohun rere oni kupa ni ki lo nfa wahala no church se bawo eyan won yi ni awon eyan yi nenda wahala len church ni oje ki pastor ni sinmi alagidi olokan giga olufe fajiju olufi olorun ro awon ti an ni afarawe iwa bi olorun won le ma weri a le ma we scarf awon aje onito baun awon oso oni tai oso oni kola lorun sugbon won si agbara re yera kuro lodu awon wonyi pelu ese keje ni won fi igba gbogbo keko won ko si le de oju imo otito won fi igba gbogbo keko eko saani egbe keta oni egbe awon apeyida ku o lona igbala egbe meji ton lawon yen pin si awon apeyida kan wa ninu agbo awon apeyida kan wa leyin agbo se ra awon apeyida to wa ninu agbo lo buruju tori awon yen ti ban won ti gan ko soro teni keni le so to wo won leti bi na nbo lenu pastor bayi ra o se tan lati tele anything ma gbagbe o mo soro npa idajo ite funfun lana awon ti o farahan be ni mo bo so le lori bayi o won ti gan won o gbo nkan kan mo won ti di tamidanu ki pastor to so kan won ti mo bi ti o pari iwaasu si eyan ara iru awon eyan wonyi inti pastor ba si so no ma kole grandma pastor no ma ko sile leyin iwaasu won lo ba won alagbajo pe kon kilo fun pastor ti oba mebo so ko ma so yoruba nitori pe awon ko awon kankan sile nigba ti n waasu pe ko kore tori pe english la won se ni university n ta won iru awon yen be won wa in church daada to je pe aburu awon eyan olon yan ma wa ko si nkan teni kan se to da loju won ri ta ba n gbe soke awon a ma fa sile
baba da ba kan to da pa fe tele awon na wo won da gbogbo nta so ru awon ife ki se olorun won tesiwaju bi ko se ko ni ifaseyin adete ni won ton le fun wara sugbon ti an le da wara na iranse olorun to ba gbon se ni o le o ye ko le won ko church ni awon ma ko mo omo buruku tesu ko wonu ijo ti pada se igba kan oni awulo igba kan ni won da igba kan ni wa nu emi won o si ninu emi mo won o si fi source ile awon ape ida to wa ninu agbo niyan ara won le ri awon ti o mo ko message sa awon akorin ba fe fe won won ni yawo nle o won ni gbo ona to to lati se gbe yawo eni ti won ma fe ni kokko lai tele ilana olorun ni a ma ma wa iru awon eyan bayi na ma tori contract wa sinu source ti pastor ba de gbe se source fun won won ma ro pastor ka akiri igboro wi pe ko ni fe won tori jesus wa tori nkan mi ni won se wa awon apeyinda ninu agbo niyan awon miran wa wa leyin agbo awon mo te pori mo ta yori laye atijo gba ti mo mo wa ni kekere mama mi ma so itan aroso kan fun mi won ni nje mo mo pe gbogbo awon eye ti anfo kiri loju onu yen pe eniyan ni won gba kan itan aroso ni o won ni sugbon nkan kan lo sele to so awon mi deye oni yin ma gbo ti awon eye kan mo won ma ke won ma so pe mo te pori mo ta yori ote lote mo deye gbo mo te pori mo ta yori ote lote mo deye gbo iru awon yin ni an fomo fowo si juwe le baba won ton mo koja lo nwaju source ton fowo ko obirin lorun ati sakonrin ri iru won le ri ton mo koja lo lai bikita ton pade pastor pastor won niyan lati jo iru awon eyan won yi le pade loju ona ton so en le o bo ni source yin o source ti di source yin awon apeyinda ti en wa leyin agbo ajoru block source ni o ajoko church ngba na ni o sugbon ori won ti sise ti du o jere ko je ko le duro nigba ti nda won o si nbe mo mo gbadura fo loruko Jesu Christi ori e o ni buru lorun re iwe owe ori 14 ese 14 o je ko dimo fun wa pe awon apeyinda to wa ni inu agbo yen pe ti an ni iye won ko senti soro fun won ti an le gba ti nu won ni an ma se ibi abani gbegbe omo gbe ni gbe ibi abani tete omo te na ni ote awon to wa leyin agbo la so nipa won ni peteru keji ori 2 lati ese 20 si ese 22 nitori lẹ́tí wọ́n bá ti yọtọ́ kúrò nú eré ayé nípa mímọ olúwa wa àti olùgbàlà wa jésù kristi bí wọ́n bá ìtàn fi ara kó tẹ́ a sì ṣẹ́gun wọn ìgbẹ̀yìn wọn burú ju ti ìsáájú lọ obìnrin lọ́gbẹ́ lòmíì lọ owó lẹ́lòmíì wá tó ikú ònu kristi nítorí ìbásàn fún wọn kí wọn kí ó má mọ ọ̀nà òdodo jù lẹ́yìn tí wọ́n ti mọ̀ tán kí wọn kí ó yí padà kúrò nú òfin mímọ́ tí a fi fún wọn òwe òtítọ́ ni ṣẹ̀ sí wọn ṣẹ̀ sí wọn lára ajá tún padà sí ẹbí ara rẹ̀ àti ẹlẹ́dẹ̀ tí a ti wẹ̀ mọ́ sínú afọ nínú ẹ rẹ̀ àwọn bíi kóra ọlọ́tẹ̀jọ́ àwọn bíi sambalati alátakò iṣẹ́ olúwa àwọn bíi júdásì tọ́jẹ́ pé tí a ń bá ti rówó kò sí tí wọn ò lè dà kò sí tí wọn ò lè sọ́ra wọn dà torí àkókò ẹ jẹ́ àbọ̀ sí apá kẹta báyìí má gbàgbé o apá kìíní àkókò ìdájọ́ náà apá kejì àwọn tí yóò dúró níwájú ìtẹ́ ìdájọ́ ni mo dẹ̀ sọ fún ọ pé ẹgbẹ́ mẹ́ta ni wọ́n ìkíní ẹlẹ́sẹ̀ tí ẹsẹ̀ kan bá wà láyé ẹ̀ o lè jẹ́ àgbèrè ojú tó máa sojú mísínmísín tó máa sojú wẹ́síwẹ́sí tó máa sojú wẹ́lẹ́wẹ́lẹ́ sọkùnrin ọlọ́kùnrin ó sì lè jọkùnrin náà òróbìnrin dòrí kò sẹ́nikẹ́ni tó bá ọrìn tó lè gbégbé ayé mímọ́ ẹnikẹ́ni tó bá súnmọ́ àfikọ́ da láìmọ̀ ìlọ́kulọ̀ lọ́ọ̀mọ́ fi lo àwọn ènìyàn ọlọ́run kò sẹ́nikẹ́ni tó súnmọ́ tó lè ṣèfi ọlọ́run láyé olèjà alágbèrè kan wà nù ṣọ́ọ̀ṣì ẹ̀yin ara tó bá ti jẹ́ ẹlẹ́ṣẹ̀ wàá gbọ́ o lè jẹ́ ẹ̀ṣẹ̀ tí ẹnikẹ́ni ọ̀mọ̀mọ́ inú ẹ̀ lọ́wà
Iwo na lo ma bo se nje iwo na lo ma bo se nje inu e de se yen wa iwo nikan lo ma po nbe ese kan yi te se ba wa to nba yi to de ku wo gba o ko ni lo ko je elese la ko to dorun apadi te su ba ti le sasiyori to fi rugbe kan sinu e tin dagba to na si e otan o le je ife ku fe o pari enu ti o gbe lo sorun apadi na ko ji yen lo o le je so ku so otan o le je wo ku wo kanaju mo di ondi ni garage o le je nti o gbe wo lo sorun apadi nti e laye ti enu o lese mi to ma da ko ji yen na lo o le je wa ku wo owo to nwa orisirisi nkan lo le je ese ti e to ba je lese ta bo je lesin aso lo ko kristiani subo ise kristiani ta bo wa je apeyin da o ti mo jesu ngba kan ri subo nisin o mama kini o wa je abayori idajo na ifihan la pada si ori ogun awon ka ese 15 ka to ka ese 15 je nse alaye die fun o lati ese 12 ifihan ori ogun bo si ri awon oku ati ewe ohun ti mo nso re o koyo ewe le o eni keni to ba ti mo wo otun yato si owo osi awon omo ti an pon leyin yen nikan ni daje yo le awon to omo ti oye oye rarara ni daje yo si le o awon ewe ogba daje o ti omo ba ti nwo omo odun mefa eni obi e ma wa si rere fawon omo yin e je ka awon omo yin omo kristi lati kekere wa pa omo odun mejo won omo kristi ijo ta kan sufe oni won jo irin are ni won rin kiri elomi omo odun mede lo omo odun medogun o tin lo fonu to ye fonu omo re wo kilo store si be omo odun mede logun omo 18 years si tin wo wo ku wo latori fonu nigba kan la ma kilo fawon eyan e ma lo le cinema ko si le cinema ma bayi o ile cinema o ti wa lapo wa o ko te eyan ba fe wo ni gbogbo agbaye ko ma po muse ti jade ni o wa lori computer gbogbo nti agbalagba nfi pamọ tawon eyan fi pamọ laye atijo e ma wo o ti di kari aye aso oni suga wo on express lai l'accident la won eyan gba lorun apadi bayi ona orun apadi o si yagba won eyan kan oro wo be bo se wo won ni esu ti mu orun apadi o ti fe si okan fe si lojojumo loruko jesu ori e oni buru lorun e ati ewe ati agba ati ewe ati agba eyin agba lagba to je pe le mo fi asa sori aha eyin te nfi ogogoro yonu ati ewe ati agba won duro ni waju te asi awon ewe sile asi si awon ewe miran kan sile ti se ewe yi ojo kan mo be lowo Olorun pe awon ewe ta koko si sile yen iru ewe ewo ni emi Olorun wa si alaye fun mi pe ki se ewe iye nikan la o sile lojo odajo yi iwe ta to sile ni iwe asiri awon kan wa to je pe o sese ko lenu ko gboyin ko gborigi ko fe mo idi e to fi segbe wa gbe iwe asiri nibe ni asiri o ti han idi toruko ore o fi farahan nu weye bo se lo source to iwe asiri ni o so nto o se ti le fi jona iwe asiri ni o so nto o fi pamọ loju eniyan to han so lohun iwe asiri ni o so nkan ti o n gbe pamọ fun pastor gbe pamọ fun jo gbe pamọ fawon eniyan iwe asiri ni oso asi se idajo fun awon oku lati nu awon ti a ko sinu awon iwe na gege bi ise won okun si jo awon oku tin be ninu re lowo awon oku kan wa awon ori won sin won ku won ori won sin elomi o jona ku ni won ori oku e gan elomi sonu ibi to ku si ora sibe won oro ku e gbogbo ibi kibi ti okan eni kokan ba wole si ibe na ni o ti jinde oku o jinde ntiti yo jinde ya re lomi yo jinde loko elomi oku o jinde ni bi kibi ni ojo ti ajinde bade
ajindi akoko ni o ajindi elekeji ni o sugbon ti mo so nsin ni ajindi elekeji ajindi awon oku ati iku ati ipo oku si jo oku ti o wa ninu won lowo awon ti o wa labi agbara iku awon to wa lorun apadi orun apadi o release gbogbo to wa nibe lati bere dope bi an se po to won pada bo wa jid aya fe ti oba ku en ti oba ku nikan ni orijide gbogbo en to ba ti ku bayi gbogbo won pata lo ma jinde awon to ba wa nu kristi ni okoko jinde ni ajinde kini awon ti o ba sinu kristi leyin egberu odun ti ajinde akoko ba ti waye la jinde keji o to waye leyin ajinde keji ni dajo e mo gbagbe o enikan o ba jinde la jinde keji ko nireti mo o tumo si pe orun apade lo release e lati wa jinde la jinde elekeji wa gbo wahala to wa nbere o ese 14 ati ku ati poku ni aso sinu adagun ni eyi ni ku keji ese 15 wa ni bi a ba si ri enikeni ti akoko oruko re sinu iwe ye ko wa se nikan ton oruko re nu iwe ye lojo yen won gbe iwe ye yen wa lati se menu ku o lati gbogbo awon elese ni pe ke to lo si ibi e wa titi aye raye e lo gbe iwe ye wa ko ni si argument kankan ojo yen lo lorun o jare gbogbo eniyan ko senikeni ti o lawa wi ni waju re ko senikeni ti o so pe olorun yan je ni e lo gbe weye wa e pe oruko re oye wa ti an ba ti fi oruko re sawati ninu weye si so ni won ma so e si adagun na so ri orun apade awon eyan rin wo be ni adagun na o se rin wo ojo kan mo n gbadua mo bi olon lere pe kini iyato laarin orun apade atadagun na farabalẹ gbo this is an eschatology study now oluwa so fun mi pe orun apade je mo so fun olekan detention ni pe oru to wa lorun apade is 20,000 degrees laye yi 1,000 degrees lanage omi ma ho ni o e ma lo electric stove ni o e fe lo aso ni o gbogbo awon to consume na ju 1000 ni 1000 ti omi ba gbona to ho ya o ti wo 1000 degrees olorun so mi pe oru ina to wa lorun apade 20000 degrees mo be o ma bi a o mo wi o ma lo o wa gbogbo ona to fi ni dohun olowa so mi pe se mo ranti Nebuchadnezzar nigba to da ina sile fun awon ti oba fi ori bale fun ire orisa pe nigba ti awon omo eberu mete ta yen Shadrach Meshach ati Abednego ti an ko pa won ni fori bale Nebuchadnezzar ni pe ko lo to ina yen da ni ilopo meje Oluwa so mi pe n to n fi le si akawe orun apade atadagun ina no pe adagun ina is 7 times hotter than air mo wa calculate here mathematically o mi pe heat to wa ni adagun ina heat to wa ni adagun ina is 140,000 degrees iye ni o je final destination gbogbo elese wa gbo nkan ti o to nkan wa le gbe odile 140,000 degrees light e la oju e light e gbo mi lagbo yi o tin ti mo so lo ni oba ni minisi o to ba iku pere to ba lo sorun apade no no apade lo ti ma ran le ru adagun lo ti ma ba o sile so orun apade ye kekere lo si kan o ikan kankan o o digba ti idajo e ba waye ojo ti idajo e ba waye to ba fara ni waju ite idajo eyan lo sua olorun wa waaye fun gbogbo eyan ko ni kanju iye akoko to ba gbo olorun ni ko ni si ejo da olorun o ni si asise to ba bara re nbe oye mo on wa lo si won ti so na ma angel ti o so yi won tabi mo yin so eniyan ni ki se na to rorun o to ba de woye pe enti mo nso leju ah n o tan oje ni oje nu mi o dun
Yoruba bo won ni ti omo iya meje ba wonu yara ti an ba bara won soro ti a jade ti an rerin lura won Yoruba ni won o so to bo ti an ba jade to le ki ara won ko ni di o ki mi leyin wasu ma patewo ti eni o mu gbo ti eni o mu gbo gbadura debi ti o ti gba gbadura ti ori iri oro mo gbadura ti ti oruko ori o fi farahanu we yeyen loni because ta ba ri eni keni iba se bishop alase ko je woli agbaye aji rere gbajuma iba ji olosun agbantan ti gbogbo ijo gbede fun gbon ko ji alagbajo tabi diakoni osise ijo akorin emi omo ijo eni keni tori oje ti abari eni keni ti apoko oruko re sinu iweye eni keni leni keni si olorun oni respect anybody lojo yi sisa now so sinu adagun na now kin to wa lo gbadura fun ki won na to kegbe ti olorun to ba mo igbe ke ke bai to ba ma adura gba gba bai to ba me kun so so e kun bai to ba so kun bai o fe kun e dola o fe kun e daye raye asun sun tren kun agba agba tan adura igbe buruku lonu apadi awon eyan o si wo o keke o ri oha wo jesu so ro nipa onu apadi oni ni bi ti ekun ati ipa keke yi ogbe wa ko ti so nipa adagun na o nonu apadi ekun olowa so fun mi lojo kan oni awon to ba sese dorun apadi ni ma sunkun tori pe won mo ti won lu won ti mo ti sto sele si won gan yo kan ma si ni ahin sugbon awon to ti pe nbe ti an ti lo bi 100 odun an ka ti lo bi 200 odun nu na bayi an ka ti lo bi 500 odun 500 years nu na oni awon to ti pe nbe oni won le sunkun ma oni se ni won pa yin keke ti an mi tori ko so na abayo otanu wa wo ese kewa atese ke dogun ko wo sira won asi wo esu ti o tan won je iwe mi ori ogun nu wo ese kewa asi wo esu ti o tan won je lo sinu adagun ina ati sufuru esu ga beru adagun na ko le lo be wi wo la wo esu awon angel lo ma wo esu wo be a wo esu wo ibe ni esu gan beru besu se buru to beru adagun nei o gan mo pe nkan seun melo melo wa le niyan esu to je pe okuta la fi dara okuta na la fi dara re iwo ta fi emara ti eje se to pe ngba to olorun pe ti oru apadi gan ko ni olokan iwe Matthew ori 25 ese 41 o ni ada ina sile fun esu ati fun awon angeli re olorun o ni eniyan lokan nigba tin pese orun apadi ko ni olokan iwo lo sore desu to lo ba esu lorun apadi to fe jona yi o iwo ni o akoko de wa fun tori pa olanfani e ba yo wa laye ori ofe ni iye je fun o to ba ti ku saju oro yi to gbo otito to ba lo soru apadi gbogbo to gbe li aye se lomo gbe sepe awo esu obe baba si deni ken ta koruko re sinu iweye aso sinu adagun na o le pinu lati sasala ko nu dajo iloni igbese awo lo gbe igbese orukan Jonah ori keta ese kewa oni olorun si ri pe awon eniyan won yiye pada kuro ninu iwa buburu won en to lo ibi to lo nde pinu po se fun o na o de se mo olon ti pinu pe inu ona lolo pelu bo se gbe aye re lo olon ti pinu pe o wo ni je ko de bodi orun de bi pe o wo inu orun wa awon to baye je olon ni je ko di orun lai lai lati borun je bo se n baye re lo o ye keri okan ma so fun ibi to ma pari ni ajo si gbo to ba wa le yi pada tokan tokan to ba le yi pada to ba le faye e fun Jesu pata pata lati nu okan re gbagbe yi ojo to ti wa nso si
gbo ma je gbo lenu e mo pe omo ni gbagbo ni o ile gbagbo ni abi o si iwo iwo ni abi ile gbagbo se wo iwo ni abi nu gbagbo ta ni abi nu gbagbo elese ni gbogbo eniyan ko se ti an binu gbagbo gbagbe nipa background e bishop n baba mi yin o pe omo wona o omo woli ni mi o pe omo wona o gba mi ko yi o daada o woli obere gba mi ko yi o daada o emi ma woli obere ti mu ogogoro o ti ma lo wasu fun to ni sagba lenu e o ni lo wasu fun ya e o ni latodun 90 kini kana ti lo gba igbagbo wo da ko saki be ni ti lo gba igbagbo ko gba jesu igbagbo lo gba igbagbo ti o gba ogogoro lenu obere prophetess gba mi daada o bon ka bibeli o pe omo wona o o ngbadu o pe omo wona o an bo ba change to yi pada ri orun bodo fi owo si koruko rede wonu iwe yi to ko ri oba wonu iwe yi aye asan lo wa o e dide duro idajo ite fofun lana adagun ina lo pe elese ko sire ti mo pen kan to ba lo sibe o ki ariwo male o ki gbe male nibi to ti lorin daada o ki ekun male nibi to ti ekun ti ti wo akoko ekun re o akoko igbere o ma don ton olorun ma ki gbe o gbogbo gbe to bake adura ta o bagba ekun to ba so akoko re re oluwa mo faye mi fun olorun gbogbo ti o mu mi lorun apade oluwa jagba lowo mi gbogbo ti o mi mo nu adagun na gbogbo ti o mu mi farahan ni waju idajo ite fufun lana oluwa gba lowo mi mo se to adura.